odò apàdàdà. Màmá mi o, ẹ̀kọ́ ayẹyẹ ọjọ́ ìbí òní. Ẹ̀mí yìí yóò ṣe púpọ̀ ọlọ́pàá ọdún láyé nínú ọlá lágbára Ọlọ́run ọba. Ẹ ò ní bá wọn gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò sì ní gba lẹ́tà tó jẹ́ tọ̀fọ̀. Màmá Adéṣíyí o, màmá Adémiládé o, màmá Ayọ̀, màmá Oyèkọ́sádé o, màmá Adéjì, màmá Adérin o. Màmá wa Folùsọ Oyedele, olórí nílé bàbá wa Chief Olóyè Gbade-Alabi. Ẹ máa kọ́ ẹyọ ọjọ́ ìbí màmá Adéṣíyí, màmá Ìwàládé, màmá Ayọ̀, màmá Adéjì, màmá Adérin, màmá Oyèkọ́sádé. Ẹ kọ́ ẹyọ ọjọ́ ìbí òní o. Ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lórúkọ Jésù Olùgbàlà. Bàbá wa ní wọ́n ní ká ṣe eléyìí fún yín, wọ́n láwọn mọ rírì wíwà láyé yín nínú ayé wọn àti wíwà láàyè yín nínú ayé wọn. Wọ́n ní ká ṣe eléyìí fún bàbá wa Olóyè Chief Gbade-Alabi. Wọ́n ní ká sọ pé congratulations ma, long life and prosperity. Wọ́n ní ká sọ pé